Omoboriowo Media, Omoboriowo Media, Omoboriowo Media. Ẹ máa wò, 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 ẹ máa wò Omoboriowo Media. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé síwájú sí i tàbí tẹ́ ẹ bá ní nǹkan tẹ́ ẹ fẹ́ ká bá yín polówó, ẹ lè kàn sí wa látòrí +971 503 430 843 tàbí +234 803 438 5089. Omoboriowo Media, ìkànnì tó dúró tán fásiyọrí ọmọ Yorùbá pátápátá. Mo kí wa pé ẹ tún kábọ̀ sórí ètò wa fún tòní. Mo kí ọmọdé, bẹ́ẹ̀ ni mo kí àgbàlagbà. Mo kí ọkùnrin, bẹ́ẹ̀ ni mo kí obìnrin. Mo kí onílé, bẹ́ẹ̀ ni mo kí àlejò lónìí pé ẹ kábọ̀ sórí ètò wa fún tòní. Yorùbá wọ́n ní ìran àgbè, wọ́n náà wọ́n ní àró. Wọ́n ní ìran àlùkò, wọ́n náà wọ́n ní òfun. Wọ́n ní ìran lékelèké, wọ́n náà wọ́n ní ẹ̀fun. Lónìí èmi àti yín ohun tí a ó tún jọ máa jọ gbéyàwó lọ́jọ́ tòní, ohun tí èmi àti yín yóò tún rí ẹ̀kọ́ kan tàbí omi ẹ̀kọ́ níbẹ̀ ni. Lára àwọn ẹ̀kọ́ tá a sì rí kọ́ ńbẹ̀ lónìí, òun náà ni mo pe àkọlé ẹ̀ ní explanation, pé àlàyé. Kí ni tá à ń pè ní àlàyé? Torí pé Yorùbá wọ́n ní tí a ò bá là á, wọ́n ní kò kì í yé ni. Lára àlàyé tá a ṣe fúnra wa lónìí, òun náà ni pé Yorùbá ní ìwò ìwòrìwò, ohun tí èmi àti yín ta bá dìjọ wò, wọ́n ní gígùn báyìí, wọ́n lòun náà ni ó máa ń gún. Torí pé àwọn nǹkan wọ̀nyí tí a ò bá sọ, tí ò bá yéra wa, a rí pé a ní gbọ́ra wa yé dáadáa. Ká sì lè gbọ́ra wa yé, kí èdè wa kó lè yéra wa, ká lè jọ fi ìmọ̀ sí ọ̀kan, kí ìmọ̀ ọjọ́ lè yéra wa, kí ohun èmi àti ẹ kó lè yéra wa lọ́jọ́ tòní. Òun náà ni a ṣe ṣe àwọn àlàyé lónìí. Ṣùgbọ́n mo rọ ẹnìkọ̀ọ̀kan wa tí ẹ ń wò wá, ìpè ẹ dákun ẹ dábọ̀, ẹ bá wa ṣe ètò yìí. Torí nígbà tí ẹ bá wa share ẹ̀, òun náà ni ètò ọ̀hún yóò lè dé ibi tí ó yẹ kó dé. Òun náà ni èmi àti ẹ yóò sì lè jàǹfààní àti rí gbọ́ dáadáa pé kí ni tá à ń pè ní àlàyé, báwo la ṣe fẹ́ sọ tó lè yéra wa, ọ̀nà wo la gbà sọ tí ó fi yé gbogbo wa, báwo gan la ṣe fẹ́ sọ àti pé kí ni tá a ṣe tí ó fi yéra wa, kí sì ni ọ̀nà tí èmi àti ẹ lè gbà láti lè ṣe àlàyé yìí ní kúnkún, tó jẹ́ pé tá a bá ti ń sọ torí tẹlẹ́mù tó bá yẹ kí wọ́n mọ̀ pé lóòtítọ́ àti lódodo ohun tá à ń sọ yìí òótọ́ ọ̀rọ̀ ni. Torí Yorùbá wọ́n ní ìsọkúsọ bí ọmọ ìyá ọ̀rọ̀ ni. Àmì eléyìí kì í ṣe ìsọkúsọ, eléyìí yóò jẹ́ ẹ̀rí máa jẹ́ mi ìsó èmi àti ẹ wípé lóòtítọ́ àti lódodo òun náà ni àlàyé wáyé lórí ní tá à ń jà fún tàbí ní tí èmi àti ẹ tá à ń béèrè fún. Ọ̀pọ̀lọpọ̀ wa la ń béèrè fún nǹkan ṣùgbọ́n tí àlàyé ò yé wa. Ọ̀pọ̀lọpọ̀ wa la gbà pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ ṣùgbọ́n tí a ti lè ṣàlàyé ẹ̀ tí kò yé oníkálukú wa. Ọ̀nà wo lẹ̀dá wa gbà ṣàlàyé tí fi yí ẹ̀dá wípé báyìí kàṣá báyìí káwòdì, bí iṣu ṣe kú rèé, bí ọ̀bẹ ṣe bẹ́ leléyìí. Àwọn àlàyé wọ̀nyí àwọn náà ni tí èmi àti ẹ yóò jọ mọ́ fi ṣàtàrò lónìí, tá ó sì jọ mọ́ gbà bí ẹni gbàgbà ọtí, tí mo sì nígbàgbọ́ wípé bí a bá ṣe ń sọ ọ̀hún yóò jọ ní èyí tí ó jọ yé èmi àti ẹ. Nítorí wípé Yorùbá náà bọ̀ wọ́n ní ìsíwò ìwòrìwò, ohun tá a bá dìjọ wò wọ́n ní níṣe ni wọ́n máa ń gún. Látàrí ìdí èyí kí èmi àti ó jọ wo àwọn ọ̀rọ̀ wọ̀nyí, ká jọ wo ibi tí nǹkan ti wọ́ wá, ká jọ wo ohun tó ṣẹlẹ̀, ká jọ wo ìdí tí àwọn kan ṣe sọ wípé orílẹ̀-èdè Nàìjíríà ò lè dá. Ìdí ẹ̀ náà á sọ lónìí, á sọ mọ́rọ̀ náà lónìí. Á tẹ̀ ṣàlàyé ipa tí Ọbásanjọ́ náà ti kó nínú kó dá àti kó dàrú orílẹ̀-èdè Nàìjíríà. Á ṣàlàyé nípa ẹ̀ náà lónìí. Àwọn nǹkan wọ̀nyí àlàyé òun náà ni yóò máa bá dé. Àwọn nǹkan wọ̀nyí àlàyé ọ̀rọ̀ ńlá sì jọ máa jọ sọ fúnra wa. Torí pé bàbá ṣe ń sọ, bó bá ṣe yé èmi àti ẹ sí, òun náà ni àlàyé ọ̀hún yóò ṣe yé wa sí. Bí èmi àti ẹ bá ṣe nígbàgbọ́ nínú ẹ̀ sí, òun náà ni yóò ṣe máa yé èmi àti ẹ sí. Bí ọ̀rọ̀ wa bá ṣe yéra, bí ohun wa, ìṣọ̀kan wa, ìpawọ́pọ̀ wa, ìfẹ́ wa, ohun tá a ní àti tá a gbàgbọ́ nínú ẹ̀, bí ó bá ṣe yé wa sí, òun náà ni àwọn àlàyé yìí ni èmi àti ẹ láṣejọ máa jọ sọ. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì lẹ sọ fún, ṣùgbọ́n tí n tá à ń sọ fún wọn
tí ò ní yé wọn tó jẹ́ pé bó bá ṣe ń gbẹ tí ọ̀tún wọlé yóò sì máa tàṣàdà láti gba tòsí wọn jáde kì í ṣe bí àwọn náà nítorí pé wọn ò gbọ́ àlàyé ọ̀rọ̀ tá à ń sọ ni àlàyé ń tà ń wí yìí òun náà ni ò yé wọn àlàyé ń tà yìí òun náà ni ò yé igun o tí ikún ti tó fi pa lórí àlàyé ń tà ń sọ yìí òun náà ni ò yé àkàlàmàgbò tí àkàlàmàgbò gan tó ń gan fi ṣe rere tó yọ gbẹ̀gbẹ̀ lọ́rùn àlàyé ń tà ń sọ yìí tí ò bá yé ọba adé àmọ́ sí kó lórí ọba àlàyé ń tà ń wí yìí tí ò bá yé ìjòyè ọrùn lẹ̀kẹ̀ wọn a sì mọ dọ̀nà lọ́rùn àlàyé tá à ń wí yìí tí ò bá yí wa dáadáa wọn ní abèrè ọ̀nà wọn ní kò kì í ṣìnà Olódùmarè ọba tó fún wa ní ọgbọ́n ìmọ̀ àti òye ó fún wa láwọn nǹkan wọ̀nyí kí èmi àti ẹ ká lè jọ gbọ́ kó lè yé wa yékéyéké ká lè jọ gbọ́ àlàyé ká lè jọ mọ̀ pé kíní yìí ṣe lóòótọ́ òun náà ni ṣùgbọ́n ṣáájú kí n tó bẹ̀rẹ̀ ẹ jẹ́ kí èmi àti yín jẹ́ ká sáré dé ìpolówó ọjà wa náà kí a tó bẹ̀rẹ̀ ètò ọ̀hún ní pẹrẹwu nígbà tá a bá wá ti ìpolówó ọjà wa dé a wá bẹ̀rẹ̀ àlàyé ọ̀hún ní pẹrẹwu ẹ ṣé púpọ̀. Are you in dire need of a herbal remedy to your health challenges? Then the solution you've been praying for is finally here in Jigsmore Health Drink. Jigsmore Health Drink, brewed from the finest sap found in Aloe Ferox plant, which is grown in the Western Cape of South Africa. It is your sure plug to fighting and defeating all kinds of chronic diseases from STDs, fibroid, ulcer, migraine, diabetes, cancer, infertility, HIV, àwọn nǹkan tá a sáré polówó fún wa òun náà ló ń wò yìí Gismore yìí wọn ló dára púpọ̀ fún tọmọdé àti fún àgbàlagbà Gismore tá à ń wí yìí kò sí ní tí ò dáa fún lágọ̀ọ́ ara ọkùnrin lágọ̀ọ́ ara obìnrin kò sí ní tí ò dáa fún ó ti wà ní àrọ́wọ́tó wa ní ìlú United Arab Emirates ìwọ tí o bá wà nífẹ̀ẹ́ sí láti ọ̀dà fún ẹ pè wá sórí nọ́mbà wa tàbí kí ẹ mẹ́sàgì wa lórí nọ́mbà wa bí ó ṣe dọ́dọ̀ yín á jẹ́ kí ó dọ́dọ̀ yín níbikíbi tí ẹ bá wà yálà ní Dubai ni ní Rakasema ni ní Ajima ni ní Abu Dhabi ni ní Sharjah ni níbikíbi tí ẹ bá wà Gismore yìí yóò dọ́dọ̀ yín níbikíbi tí ẹ bá wà ó dára púpọ̀ ó ń ṣiṣẹ́ fún gbogbo ohun tó jẹ́ apààgùn apààrùn ewé àti egbò òun náà ni wọ́n fi ṣe wọ́n ṣe láti ìlú South Africa òun náà ni wọ́n ti ṣe Gismore yìí bẹ́ẹ̀ ni ó sì ní NAFDAC Nàìjíríà ilé tó jẹ́ pé ìjọba ó fi òǹtẹ̀lú orílẹ̀ Nàìjíríà àti Nàìjíríà òun náà ni ó ti wá tí wọ́n ti bá wa gbé wá so ẹnikẹ́ni tí ó bá nífẹ̀ẹ́ sí ẹ lè kàn sí wa ẹ̀rí òǹrè àwa náà máa lò ó a sì máa ṣiṣẹ́ torí pé amárají pépé amárajà kàkà ni àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin ló lè lò ó kódà ó dára fún tọkùnrin tóbìnrin òun náà ni oògùn yìí òun náà ni ó dáa fún ẹ̀rí báyìí nígbà tí a ti polówó Gismore yìí ẹ jẹ́ wá bọ́ sí ojú ètò àgbàgbà a sọ wípé àlàyé kí ni tí wọ́n ń pè ní àlàyé torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí tí a bá sọ kò kì í yéèyàn tí èèyàn ò bá mọ ìdí ẹ̀ kò kì í yàn wípé ìsìwò ìwòrìwò ohun tá a bá dìjọ wò báyìí gígan ló ń gun lóòótọ́ àti dodo a sọ wípé ní orílẹ̀-èdè Nàìjíríà a ní kò lè dá a ní tó ti dáa jù ni pé ká pín òun náà nìkan ní ọ̀nà àbáyọ torí pé tá a bá pín àwọn nǹkan wọ̀nyí a ò ní lè rí ọ̀nà àbáyọ sí ìṣòro tó ń ṣojú wa bẹ́ẹ̀ sì ni tá a bá kọ̀ tá a pín tá a bá kọ̀ tá a jẹ́wọ́ pa afẹ́ lọ eléyìí yóò ṣe okùnfà tí ò níye fún wa níbi pé kódà yóò fẹ́ dá omi àlàáfíà wa rú ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan wọ̀nyí òun ló yẹ kí èmi àti ó mọ̀ wípé ìran Yorùbá ni ìran tó pọ̀ jù lórílẹ̀-èdè Nàìjíríà àwa náà ńlá pọ̀ jù káàkiri ilẹ̀ àgbáyé tá a bá wá ń sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ò lè ṣiṣẹ́ wá sọ wípé jẹ́ kí èmi àti ẹja jọ sáré ìrìn àjò níbi tí ikú ti ń pààyàn nílé ìwòsàn níbi tí nǹkan ti dàrú débi wípé kò sẹ́ni tó lè trust health system orílẹ̀ Nàìjíríà mọ́ níbi tó burú dé báyìí kò sí ẹnikẹ́ni tó lè trust ń tà mọ́ sí health sector orílẹ̀ Nàìjíríà mọ́ arákùnrin kan tó jẹ́ olùgbanilà ní ilé ìwòsàn ìjọba ní ìlú Kwara State tí ẹ bá gbé èèyàn lọ síbẹ̀ pé kó wá fún ìwòsàn
arákùnrin yìí sì ń pààyàn ó sì ń tẹ ara. He's a doctor tó ń gba ẹ̀mí èèyàn tó yẹ kó gbàlà, doctor tó ń dá ẹ̀mí àwọn ènìyàn légbodò, doctor tó ń pa àwọn ènìyàn bíi tiẹ̀, doctor tó yẹ kó fún àwọn ènìyàn ní ìwòsàn, doctor tó yẹ kí àwọn èèyàn lọ máa gba ìwòsàn lọ́dọ̀ wọn, tó wá jẹ́ pé àwọn gangan ni wọ́n ń ṣokùnfà bí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣe ń kú lónìí. Ó ò jẹ́ kí èmi àti ó jọ wò ó. Dókítà tá a mọ̀ sí pé dókítà yìí o, dókítà alábẹ́rẹ́ tó ń gbàyàn là ni, dókítà alábẹ́rẹ́ tó ń wòyàn sàn ni, dókítà alábẹ́rẹ́ tó ń fúnyàn ní ìsinmi, tó ń dájẹ́ pé ní gbogbo ibi tí àìsàn bá ti ń ṣe ọ́ láyé yìí wọ́n ní ẹ máa gbé lọ hospital ni. Kò sí bí àìsàn ọ̀hún bó ṣe lè le tó ní ara èèyàn, wọ́n á ní ẹgbẹ́ onítọ̀hún ẹ máa gbé lọ sí hospital. Àbí ẹ gbọ́ mi yé ni, kò sí bí àìsàn bó ṣe lè wọlé sí àgọ́ ara obìnrin tó, wọ́n á ní ẹ máa gbé lọ sí ilé ìwòsàn. Ohun tí wọ́n á sọ fún yín nìyẹn. Wọ́n á ní ẹ máa gbé lọ sí hospital, wọ́n á ní torí pé ibẹ̀ òun náà ni ó ti lè rí ìwòsàn. Wọ́n á ní ẹ gbé ó dọ̀ hospital, wọ́n á ní torí ibẹ̀ òun náà ni ìgbà láti lè wá. Wọ́n á ní ẹ máa gbé ó dọ̀ hospital, wọ́n á ní torí ibẹ̀ nìkan ni ìwòsàn ti lè dé bá. Ṣùgbọ́n lónìí kí ni hospital Nàìjíríà kí ló dà? Hospital Nàìjíríà wá di ilé ikú, ó di ibi tí wọ́n ti ń pààyàn. Hospital Nàìjíríà ó ti di ilé ikú, ó di ibi tí ẹ̀mí ti ń bọ́ lára èèyàn. Hospital Nàìjíríà ó ti di ilé ikú, ó ti di ibi tí wọ́n ti ń fìyàn ṣe ritual. Hospital Nàìjíríà ó ti di ilé ikú, ó ti di ibi tó yẹ pé ẹni tí Ọlọ́run gan ò kọkú mọ́, wọ́n mọ̀ọ́mọ̀ pa tí wọ́n sì ń dẹ́mi ẹlẹ́gbodò látàrí tí wọ́n fẹ́ gbà ní hospital pè ní hospital ìjọba. Ìlú Kwara State ó náà ní eléyìí ti ṣẹlẹ̀. Ìlú Kwara State ló ti wáyé níbi tí dókítà kan ti jẹ́ wípé ohun tí òun mọ̀ jù láyé, ohun tí dókítà yìí ohun tó mọ̀ jù, ohun tí dókítà yìí ohun tó mọ̀ jù láyé ni pé kó dẹ́ ẹ̀mí àwọn ènìyàn légbodò, ẹ̀mí àwọn tí wọ́n gbé lọ sí ọ̀dọ̀ ẹ̀ fún ìwòsàn. Dókítà yìí ó sì ń dẹ́mi wọn légbodò, ẹ̀mí àwọn tó ń gbé lọ pé àní dókítà àníṣẹ́ ẹ bá wa wo àwọn wọ̀nyí sàn, ó sì ń dẹ́mi wọn légbodò. Gbogbo ẹ̀mí tí wọ́n gbé lọ sọ́dọ̀ arákùnrin yìí òun ló ti dá légbodò. Ṣe ìwé èèyàn tí àwa ń sọ̀rọ̀ kì í sì ṣẹ́gbó náà, kì í ṣe ẹbí ẹ, ibi tí orílẹ̀-èdè tó sún wa dé nì, kì í ṣe ẹbí ẹ, ibi tí Nàìjíríà tó sún wa dé nì, kì í ṣe ẹbí ẹ, ibi tí ilé ayé tó sún wa dé nì, kì í ṣe ẹbí ẹ, ibi tí nǹkan dé dó lónìí ní Nàìjíríà ni. Eléyìí tó túmọ̀ sí wípé kò sí bí ẹ ṣe fẹ́ ṣe tó, Nàìjíríà ò lè dá àfi tá a bá ń tara wa jẹ lóko. We are the second largest country tó yẹ pé we pray daily. Àwa là ń gbàdúrà jù. Tó yá fún mi jábọ́ màá mú. Àwa là ń gbàdúrà jù. Àwa là ń gbàdúrà jù. Àwa là ń lọ mosque jù. Àwa là ń ṣe ìṣòro, là ń ṣe tajud, là ń lọ church from Friday to Sunday, from Monday to Sunday. Ṣùgbọ́n kí ló padà ṣẹlẹ̀? Ibẹ̀ ọ̀dọ̀ wa ní ìwà ìbàjẹ́, ìwà búburú tí Ọlọ́run bá sọ wípé òun lòdì sí, ọ̀dọ̀ wa ló pọ̀ sí jù. Ọ̀dọ̀ wa òun ní ìwà ẹ̀rékèrèkè, ìwà burúkú tọ́lọ́run gan tí ò yọ, tọ́lọ́run ò yọ́nú sí, ọ̀dọ̀ wa ló pọ̀ jù sí. Àwọn China tí wọ́n gbàdúrà jù wá lọ, wọ́n better they are now ruling the world. Àwọn other country tí wọ́n ṣe dáadáa lónìí kì í ṣe pé wọ́n ò gbàdúrà, àdúrà kọ́ ló jẹ́ kó lè ní wọ́n dà. It is not prayer that make their country better. No, not prayer. They move into an action. Ẹlòmíràn wà ní church láti Monday tí láti yẹ kó fi kó yẹ kó wà níbiṣẹ́ kó tajà, àwọn ló wà ní church. Ẹlòmíràn ló wà ní mosque, kí ló fẹ́ ṣẹlẹ̀? Mo fẹ́ kí èmi àti ẹ, mo fẹ́ kájọ lọ fídíò yìí, ilé ìwòsàn ìjọba ní Kwara State tí ó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n bá gbé lọ síbẹ̀ fún ìwòsàn níṣe ni wọ́n ń gba ẹ̀mí wọn. Wọ́n náà wò ó ṣe ilé ayé lélẹ̀ ní àbí nǹkan míì. Jẹ́ kí èmi àti ẹ kájọ lọ fídíò yìí. The sudden disappearance of some supporting staff of the General Hospital Kayama in Kwara State had for some time been a hard nut to crack for the residents and the police in the area. Late last year, 2 female ad hoc staff went missing and the cases were reported.
Investigations into the matter, however, met a brick wall. A parade of criminal suspects by the Edo State Police Command in September this year gave a new twist to the cases of disappearance of persons in Kayama. I'm here on the allegation of murder and armed robbery. Do you have any regrets being here on this case? No. Please, I think it's okay now. I'm done. Please, please, I've spoken to you. Please, don't humiliate me further again. Smell from the body was that of chemical, to the extent that the medical team, had it off with the odor from the body, chemical content. It was then Dr. Abbas Adeyemi Adebowale broke down in tears and confessed further that yes, he injected pesticide and other substance and killed the victim immediately. An interaction with the suspect gives further clue. This shallow grave and waste bin were found to contain bodies of his victims. In the store, the first entrance where the storekeeper sits down, that is where we got an grave. He has buried one lady there, used mattress to cover. Then the main store where other properties are kept, that is, yes, we are yet to be used property. That is where he dropped one of our missing nurse. Getting from them was the fact that they have made the suspect, and the suspect further confirmed or confessed to the killing of another two other victims. He said one boy was declared missing, and that boy was taken, according to the suspect, through what the IPO said, that a boy took him to the clinic for treatment on a motorbike, popularly called Okada. He was sitting on the rider of the bike was sitting outside waiting for him to. When he waited for so long and the guy did not come out, he had to leave. And up to today, according to the report, the victim was nowhere to be found. That was exactly what the doctor said, that he killed the boy and he has sold parts to some people. Family members of one of the victims gather in prayers as they demand for justice. The Emir of Kayama says he is disappointed in the action of one of their own. This was why he confessed of killing people and all this thing. Everybody was very disgusted, everybody at the ground. So they saw the level of the society we have now. Like your trust on people have to be old, even your own children, all this thing. What led to that one, you don't know, man. It will be courtesy, love of money, all those sort of things. I believe on destiny, and I believe on my God that is the design that God has made on Nafisat. That probably that is the way that probably everybody will. There's nobody that will die without any reason. And definitely something will definitely have to come or whatever of the thing. But since the death is right into the custody of probably somebody who is to save life or whatever of the thing, I strongly believe, even if I die today, I strongly believe that in fact justice is going to prevail. Now, all eyes are on the Edo and Kwara State Police Commands to harmonize their investigations and press the charges, while the state government is expected to restore sanity to the 30-year-old Kwara Secondary Healthcare Center, which caters... Ṣẹ́tìrì báyìí, General Hospital ní Kayama ní Kwara State, òun nílé ti ṣẹlẹ̀. General Hospital tí àwọn èèyàn tún nígbàgbọ́ nínú ẹ̀ wípé ó jẹ́ ibi tí ẹ̀mí àwọn ti lè save. Tí nǹkan bá ṣẹlẹ̀, wọ́n ní ẹ máa gbé lọ sí General Hospital. Tí aburú bá ṣẹlẹ̀ síyàn, tó wọ́n ní ẹ sáré máa gbé lọ sí General Hospital. Ǹjẹ́ a nígbà pé doctor tó fẹ́ attend sí wa láti save life wa, doctor tó fẹ́ attend síyàn láti save life èèyàn, ìyẹn apani ni. Dr. Abbas Adeyemi Adeogun. Doctor yìí ní ẹni tí gbogbo àyàn sọ wípé it was so professional ní ìdí iṣẹ́ tó ń ṣe tó dẹ̀ ní certificate pé òun gbọ́dọ̀ protect life ni, kò gbọ́dọ̀ dẹ́ ẹ̀mí àwọn ènìyàn légbodò. But what happened?
That particular doctor kills people for living, and they sold them to those who need their part. Not even a private hospital, a general hospital for that matter in Kayama, Kwara State. Then what are we talking about? What are we talking about? That is the life we are living now in Nigeria, to show it clearly that Nigerian cannot work again, because the crime over crime over crime over crime are too much and go beyond control. The government is committed crime every day, and the individual person is committed their own crime every day. Every sector they are committed crime day by daily. Then tell me, where is the problem lies? Who making the problem? Then we are the most prayerful country so far in the world, the second largest prayer country. Then we should ask ourselves, is it our God are sleeping, or is it our God is not God of Elijah? Is it our God is different from other God? We should ask ourselves. Ẹ jẹ́ ká bira wa léèrè pé ṣé Ọlọ́run tá à ń ké pè ṣé Ọlọ́run yẹn ti kú ni? Ṣọlọ́run tí à ń ké pè yìí ṣọlọ́run the same thing tí àwọn kan pè ní Ọlọ́run Elijah ni? Ṣé Ọlọ́run tí wọ́n ń ké pè Nàìjíríà tí ó gba àwọn pásítọ̀ yìí ké pè, àti pásítọ̀ èké àti pásítọ̀ tọ́lọ́run bá pè tí wọ́n ń ké pè sá àdúrà ní sá? Tẹ́ ẹ bá lọ sórí Facebook ń sìn, ẹ máa rí àwọn kan tó yẹ pé wọ́n camp àwọn èèyàn sí kábàá tí wọ́n ń gbàdúrà. Wọ́n wà lọ́wọ́lọ́wọ́ báyìí tí wọ́n ń gbàdúrà, táwọn èèyàn wà ní camp táwọn èèyàn ń gbàdúrà tí wọ́n dẹ̀ give testimony, but Nigeria did not change. That testimony did not even go with them to their house, to their working place, to their place of work, to their house. The testimony remain in church. Gbogbo testimony tí wọ́n ń fún yàn tí wọ́n ń give náà, níbo ló wọlé sí, níbo ni wọ́n rá sí? Kò ní impact ní society, kò ní impact in the family, kò ní impact in an individual's life, kò ní impact nínú ẹni kankan. Ṣé àwọn tí wọn ò wá sin Ọlọ́run, tí wọn ò sin Ọlọ́run tó wá, they better than us? Àwọn pagan, they better than us in prayer because wọn ò sin Ọlọ́run tó wá, ṣùgbọ́n ìgbésí ayé wọn better jù wá lọ. South Korea, wọn bí ń dákẹ́ pààyàn. They have the rules. The same thing Saudi Arabia ni o, and other country bẹ́ẹ̀. Ẹ ò lè dédé sọ pé ẹ fẹ́ dẹ̀ mí ní elégbodò, and then this thing will happen and then Nigeria will sweep it under the carpet. Nothing will happen again. A old doctor, not even ordinary private university, a government university, General Hospital Kayama in Kwara State. Dókítà tó wà ńbẹ̀ sì ń gba ẹ̀mí àwọn ènìyàn, ó sì ń pa àwọn ènìyàn, ó ń fi wọ́n tà wọ́n fún àwọn tí wọ́n nílò pàtàkì èèyàn. Kí wá ní ta fẹ́ sọ? Kí wá ní ta fẹ́ wí? Àwọn wo la wá fẹ́ rojọ́ fún? Àwọn wo la fẹ́ sọ fún? Eléyìí ni pé àfi tí a bá ń tanra wa lókù, Nàìjíríà ò kí ṣorílẹ̀ tó yẹ kí ìran Yorùbá kó dúró sí, torí pé Ọlọ́run bá gan sọ, ó ní òun lòdì sí ọwọ́ tó bá ti kún fún ẹ̀jẹ̀. Ọwọ́ Nàìjíríà kún fún ẹ̀jẹ̀. Látara ìjọba, ọwọ́ Nàìjíríà kún fún innocent blood. Látara àwọn aráàlú, ọwọ́ wọn kún fún innocent blood. Látara ẹnu
ní ẹ̀san àti ìwà tó bá wù torí pé ọba ẹ̀san ni, ọba tí sì máa ń gba ẹ̀san lọ́wọ́ ẹ̀dá ni, ọba tí máa ń gba ẹ̀san lọ́wọ́ ẹ̀dá ni. Bí àárín yìí bó ṣe jẹ́ ènìyàn sọ pé lónìí àlàyé ni fún èmi àti ẹ, àlàyé ọ̀rọ̀ sì rèé, wọ́n ní kò kí dìjà torí pé a gbọ́dọ̀ jọ ṣàlàyé kó jọ yé èmi àti ẹ ni, bẹ́ẹ̀ ni ò sì gbọ́dọ̀ dìjà. Àwọn nǹkan wọ̀nyí ni yóò máa jẹ́ ẹ̀rí, máa jẹ́ mi sọ wípé tí èmi àti ẹ bá dúró pé Nàìjíríà ó dáa, bí ẹni tí àjọ ń tanra wa ni, bí ẹni tí èmi àti ẹ ò tètè mọ ibi tá à ń lọ ni, bí ẹni tí èmi àti ẹ mọ̀ wípé à ń pọnmi sínú ajáde apẹ̀rẹ̀, bí ẹni tó jẹ́ pé ibi tí èmi àti ẹ dojúkọ yìí àti ìrìbí tá à ń lọ ni. Eléyìí sì lè jẹ́ kó kálukú ó ṣìnà, ó lè má jẹ́ ká tètè ríbi tá à ń lọ torí pé orílẹ̀-èdè Nàìjíríà yìí orílẹ̀-èdè tó kún fún wàhálà ni. Eléyìí sì ni tí èmi àti ẹ yóò jọ máa ṣàlàyé fúnra wa. A bọ̀ sí abala kejì tó kàn lórí ètò yìí, àmọ́ ká tó bọ́ síbẹ̀ yẹ ká tó sọ dé ìpolówó ọjà wa náà kájọ mọ̀ tí ó tún lọ. Èmi àti yín à ń padà à ń bọ̀. lálẹ́ olùlọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ṣẹ̀fẹ̀ gbọ́ lọ́jọ́ tó ń sọjọ́ ìbí ọmọ aládìkún lóye Sunday Adéyẹmọ májàsọ́lá àdìsá aka Ìgbòho Òòṣà nípa bí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ ìfẹ́ lọ́dọ̀ àpapọ̀ Yorùbá àti gbogbo ẹgbẹ́ ọmọ Yorùbá lápapọ̀ lábẹ́ ààrẹ wa ọmọọba Adédayọ̀ Fáládé àti igbákejì ààrẹ ọmọ Kẹ́hìndé Àbẹ̀bí tí ń ṣe ìrọ́kẹ̀kẹ̀ ìgbáradì níbàámu pẹ̀lú ìfẹ́ àti ẹ̀mí ìforihàn gbàgbékalẹ̀ àyẹ́sí ọjọ́ ìbí Ìgbòho fún tọdún yìí pẹ̀lú àkọlé Dinner with Ìgbòho. Bákan náà la ó mọ gba ọba Ògbóni àgbáyé lálejò Tajudeen Ọlárẹ̀wájú Àjàlá láti wá ṣe àyẹ́sí fún olóyè Ìgbòho lọ́jọ́ náà tí ó wáyé nínú gbọ̀ngàn ńlá ní London Kensington 179-199 Holland Park Avenue London W11 4UL United Kingdom bẹ̀rẹ̀ látago 7 ìrọ̀lẹ́ ẹlẹ́lẹ́dago 12 òru. Bákan náà la ti ń kí wa kú ìmúrasílẹ̀ ìwọ́de làmìlaka tẹgbẹ̀lẹ́gbẹ̀ ènìyàn tí ó wáyé nílùú ọba 1 million rally in London lọ́jọ́ 12 oṣù kẹwàá tó jẹ́ ọjọ́ kẹta dínà pẹ̀lú Ìgbòho lẹ́yìn tọ́láyọmí kó ìkímìdà àti kálára rẹ̀ ó máa ṣàkóso rẹ̀ pẹ̀lú ọ̀kan ọ̀jọ̀kan àwọn àlàkalẹ̀ ìrọ̀rùn nípa bá a ṣe máa fi ọkọ̀ àjàgbé ńlá ní London route bus gbé àwọn àgbààgbà àti àwọn abarapá gbogbo. I go dey do gburu your body dey hot like say you wan boil water with cold and flu na every minute you dey piss with hand fan for hand because say the place go just dey pepper you anytime you piss finish with the smell wey no dey palatable at all. Blood dey for your piss abi e go just dey do you like say worm dey catwalk for your stomach. You don spend money to treat all these things and e be like say you no hear word na because say you never use Dixon more. na herbal and natural products wey get NAFDAC approval to wash every infection wey no dey allow you rest comot for your body once and for all. E never finish. I go dey do gburu your body dey hot like say you wan boil water. ṣeun ẹ káàbọ̀ padà sí orí ètò wa padà. Ẹ̀yin àti àtúnjọ wa jọ bẹ̀rẹ̀ lè tí ó jẹ́ abala abákejì pé èmi àti àlàyé ọ̀rọ̀. Ẹ rí bí tí a bá sọ wípé ní Nàìjíríà èmi àti ẹ gbọ́dọ̀ jọ sọ kó jọ yẹra wa. Bẹ́ẹ̀ ẹ jẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀. Nàìjíríà ló ní epo jù. Why tí wọ́n ṣe lọ́n refine àwọn epo wa lókè òkun? Kí ló tún yẹ pé àwọn epo tá a bá ní wọn á kókó jọ yẹ lọ sókè wá ní wọ́n lọ refine wọn á wá dá padà wá. Ó mà ṣe o. Dangote ló ti open refinery ẹ̀ yìí ṣùgbọ́n kí ni tó ń ṣẹlẹ̀ sí Dangote lọ́wọ́lọ́wọ́ ń sìn? Kí ni challenges tí Dangote ń face lọ́wọ́lọ́wọ́ ń sìn? Kódà àwọn kan láti orílẹ̀-èdè Amẹ́ríkà wọ́n bẹ journalist kan lọ́wọ́ ẹ̀ pé kó write article against Jonathan against Dangote refinery. Wọ́n fún ẹni yìí ní owó ribiribi, wọ́n ní kó write against Dangote refinery, but owó tí wọ́n fún ẹni yìí bó ṣe pọ̀ tó kò jẹ́ kí owó yìí kó mú un lójú débi tó òun fẹ́ ṣe. Àwọn nǹkan wọ̀nyí ló ń sọ fún wa pé ẹ̀rí àwọn àlàyé yìí ó ní tí mo fẹ́ kí èmi àti ó jọ mọ̀ pé Nàìjíríà ò lè dá bí tá a bá bú kúrò ń bẹ̀ lókù ká padà sínú Yorùbá nation. Sórí mo fẹ́ kó gbọ́ lẹ́nu ẹni tí ọ̀rọ̀ gan kàn gan fún ara rẹ̀. During the time of Obasanjo try as much as possible to make sure that refineries work,
bọ́ kí ló padà wá ṣẹlẹ̀ sí Ọbásanjọ́? Kí ni àwọn challenges tí Ọbásanjọ́ wá padà wá face tí refinery yóò ṣe? Kí ni tí wọ́n fojú Ọbásanjọ́ rí? Kí ni tí ojú Ọbásanjọ́ lórí àwọn iṣẹ́ pé ó dá ẹ ṣe ẹ máa yọwọ́ ẹ̀? Jẹ́ kí èmi àti ìkàjọ lọ gbọ́rọ̀ yìí wò ó, ìwọ náà wá fi ti ara rẹ wá fi gbọ́. 2, the people, even we run our refineries as a service, but we make sure that we do not run it at a loss. But we make substantial part of our profit in the upstream. So, the refinery, if you run it well, you will break even and make a small profit. But if you don't run it well, you will run it at a loss. 3, they say our refinery, the way we have managed it, the way we have serviced it, is not the way that refinery should be serviced. So they don't want to get involved in that. 4, they said to me, the corruption around our refinery, they did not want to get involved in that. When they told me all that, I was completely numb. And then some Nigerians got together. They paid 750 million. I said, God has sent this one. My successor said, return it back. I ran to him and I said, look, you know this is not right. He said, well, NNPC said they can do it. I said, NNPC cannot do it. NNPC, I think you are investigating $1.5 billion that NNPC has spent on refineries since then, and the refineries will not work. But I told my successor that the refineries, from what I have heard and know, will not work. And when you want to sell it, you will not get anybody to buy it for $200 million as scrap. And that is the situation we are in now. So why do we do this type of thing to ourselves? NNPC knew that they cannot, but they knew that they can eat and carry on with the corruption that was going on in NNPC. And when people were there they put pressure. In a civilized society, those people should be in jail. Why do we do this to ourselves? And that is NNPC. Take anything. National Shipping Line, the story of it. Clear Airways, the story of it. Why do we do this to ourselves? You talk about NNPC. That is what? That is NNPC. Wọ́n dẹ̀ mọ̀ pé lóòótọ́ àti lòkìní yóò lè ṣiṣẹ́, wọ́n sì ń gba owó ribiribi jáde. Ẹbẹ̀ gbọ́n bí Ọbásanjọ́ sọ pé àwọn wọn lè ṣe, wọ́n sì ń gba owó ribiribi jáde. Then kí wá ló wá ṣẹlẹ̀? Kí Ọbásanjọ́ tó kúrò ní gọ́fmẹ̀ntì, Ọbásanjọ́ fi owó tàbùà kalẹ̀ sápò ìjọba. Ọbásanjọ́ dẹ̀ san gbogbo gbèsè tí Nàìjíríà jẹ pátápátápátá. Bàbá yìí ní mission fún third time ẹ̀ tó fẹ́ ṣe, ṣùgbọ́n torí wípé ọ̀pọ̀lọpọ̀ wa ní ò mọrú mission tí wọ́n ní fún third time ni ó jẹ́ kí àwọn kan kékeré ṣe. Ṣùgbọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ èmi náà máa ń bá wọn bú Ọbásanjọ́ ni, mo máa ń bú lọ́pọ̀lọpọ̀ torí pé ẹ gbọ́dọ̀ máa dúró di second time àbí third time kẹ́ tó gbègbèsẹ̀ lórí tó lè dáa. Bóyá third time ẹ̀ bóyá ó pinnu láti pín Nàìjíríà ni kò sẹ́ni tó mọ̀. Bóyá third time ẹ̀ bóyá ó pinnu láti ṣe àwọn kankan ni kò sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n lónìí gbogbo wàhálà tí Ọbásanjọ́ ṣe kalẹ̀ gbogbo pátápátá is wasted effort. Ẹ jẹ́ ká jọ lọ gbọ́ ara àwọn nǹkan tí Ọbásanjọ́ tún ṣe kó tó di pé kúrò ní ìjọba. Ó ṣiṣẹ́ takuntakun
Ọbásanjọ́ ṣiṣẹ́ kódà ó fi owó tabua ó fi kalẹ̀ sínú àsùnwọ̀n owó Nàìjíríà kó tó di pópó lórí ìjọba. Ẹ̀rí máa jẹ́ mi sóre fún àwọn tí wọ́n mọ nǹkan wá tí àwọn kan bá sọ nǹkan nù. His administration. But there was something that kept weighing the Nigerian naira down. Even with $42 billion in foreign reserves, the Obasanjo's administration was facing heavy criticism and pressure from all corners because of this heavy burden. You see, this burden weighed a whopping $36 billion. Yeah, that was how much Nigeria owed in external debt at the time. Most of that amount was owed to the Paris Club, a group of major creditor countries that included the United States, United Kingdom, France, and some other Western countries. Then came April 2006, and Obasanjo said, quote, Nigeria will not owe anybody in the Paris Club one kobo. A few days ago, the declaration, there was this headline from the New York Times saying, quote, Nigeria pays off its big debt, sign of an economic rebound. Baba had done it. Before this huge announcement was made, the President Olusegun Obasanjo's administration had been engaged in discussions with the Paris Club on this Nigeria's debt burden. Those discussions yielded results when, in 2005, the Paris Club proposed an unprecedented debt buyback at a discount. They agreed to a 60% discount on Nigeria's debt that would cancel all of Nigeria's debt to them if Nigeria could come up with a cash payment of roughly $12 billion. Meaning, the Nigerian government only needed to pay $12 billion of the $30 they owed. Now, with $18 billion being written off then, Obasanjo's administration was able to pay the balance of $12 billion. And from there, Nigeria became debt-free, at least for the time being. This helped stabilize the value of the naira at the time. And with crude oil prices up during this time, the Nigerian economy grew rapidly to the top spot in Africa. A growth that continued during the administration of Yar'Adua through to that of Goodluck Jonathan. Then 2015 happened, and Nigeria's economy became unrecognizable. Now, to show you exactly how bad the situation is, Nigeria is reportedly using almost all of its revenue to service debt. But how did we get here? Come with me and I'll show you. Nigeria's debt profile. 7.6 trillion naira in domestic debt. $7.22 billion. The country's debt service cost in the first quarter of this year was 1.94 trillion naira. The Nigerian government currently owes a total of $91 billion. That is both domestic and foreign debt. Of that amount, $42 billion is said to be foreign. Now, according to Bloomberg, Nigeria spent 80% of its revenue on debt servicing in the first 11 months of 2022. The World Bank placed that figure at around 96% for the entire year of 2022. But you know what's more worrying? Spending 96% of your revenue to pay debt means you're borrowing almost 100% of your annual budget. This is scary because records show that it is getting worse and not better. Between 1999 and 2021, local and external federal government borrowings jumped from 3.55 trillion naira to 26.91 trillion naira, an increase of 658%. Between June 2015 to December 2020, Buhari borrowed 7.6 trillion naira. President Muhammadu Buhari increased Nigerians' debt from $7.3 billion in 2015 to $28.57 billion as of December 2020. This caused the country's exchange rate to move from
197 naira to the dollar in 2015 to 381 naira at the end of December 2020. We are talking about one president increasing Nigerians' debt by 173.2% in just 6 years. In comparison, President Goodluck Jonathan's administration met Nigeria's debt profile at 6.17 trillion naira in 2011. According to a report by the Cable, local debt amounted to 5.62 trillion naira, while foreign debt stood at $3.5 billion. The exchange rate at the time was 156.7 naira to $1. In 2014, towards the end of Jonathan's administration, external debt was $6.45 billion. Domestic debt rose to 7.9 trillion naira, while the naira fell slightly to 158.6 naira to $1. After the elections, however, everything changed. By the end of 2015, Nigeria's foreign debt jumped to $7.3 billion, while domestic debt increased by 8.4 trillion naira. The naira crashed to 197 per dollar. Not even a year in office yet, Buhari immediately gave Nigerians a clue of how his government planned to carry its affairs. So far, Buhari is the country's biggest borrower, increasing public debt, that is the federal government component, by more than 173%.